ọlẹ́ni tó wọ̀n ẹ̀ ló mú wálé. ọmọ kú ò lè tán rẹ̀ jẹ́ o ti lórí pọ́mọ dáadáa ni ẹni ojú tiẹ̀ náà tutù lóyìí ti bí pé kíláàbì sí lálejò olóhùn inú tó le bàbá fún soft drink sí lálejò. ẹ ṣe kan sá. ẹ pẹ̀lẹ́ ọ̀rẹ́ wa ẹ kú ní náà gbogbo ilé ń kọ́. bàbá rẹ̀ ti sọ fọ́nà tẹ bá ní ìgbà tẹ bá ti fún wa ká wá ṣe introduction. mani ọ̀tá tànà mani àṣìjọ ń bọ̀ abọ̀ nù àwò kọ́lọ́jọ́ ọjà abiri. ọ̀gbẹ́ni o kì í sọ lọ́tí ẹlẹ́rìn dòdò èmi ló wá dẹ mọ́ fún èmi gan mutí wọ́n bá mi mọ́ tí líle fún un. ẹ lè bá mi sọ̀rọ̀ ti sà. ẹ mọ̀ first time tí mo wá bí nìyẹn kó má rí i pé ẹ má bù ẹ You dey why? Oh, my God. You dey why? A few Bẹ́ẹ̀ni dáadé ẹ̀yin lè bí mi. o tí ì rọkọ o ẹlẹ́tà pàmbélé ni o ọkùnrin gidi máa ń mú àmúwa ojú láyé.